lóde àyà fún ọ ò ní báwọn náà jà wérewére ò ní báwọn náà jà wàràwàrà bí kú bá súnmọ́ nítòsí Olódùmarè ọ̀yẹ̀kú àyẹ̀kú lórí ẹ̀ Àbẹ̀kẹ́ Adé wọ́n kì í bí ọlọ́gbọ́n ẹ̀rú wọ́n kì í bí ọlọ́gbọ́n ìwọ̀fà Olúwakẹ́mi lórúkọ tèmi ń jẹ́ Olúwakẹ́mi lórúkọ tèmi ń jẹ́ dákun mọ́ gbóhùn ẹnu mi wọ́n ní tó bá dọ̀dún orogún ẹgbẹ́ ọmọ Ìdòwú bó o bá dọ̀dún obì òní ìṣà ìkójọ Àbẹ̀kẹ́ Adé òkè òkè ló máa lọ òní ìrẹ̀lẹ̀ láéláé ọba aláwòrán bí òní padà lẹ́yìn rẹ̀ ọdún ayọ̀ ọdún ìdùnnú ló máa bá wọn ṣe ikú onífilé rẹ̀ ṣebùgbé àrùn onífọ̀dẹ̀dẹ̀ rẹ̀ ṣe ibùsùn ọmọ Ìdòwú járelé o Àbẹ̀kẹ́ Adé ipò kẹ́ni ṣẹlẹ̀ bàbá rẹ̀ ńlẹ́ ọmọ òwú yẹlẹ́ ọmọ òwú yẹta ipò kẹ́ lómi lóde gbọ́ tara lómi wọn lóde ọ̀fà nílé bàbá tó bí ọlọ́mọ Àbẹ̀kẹ́ Adé mi bọ̀rọ̀ ló wọ́ nílé bàbá tó bí ọlọ́mọ ó tòṣì òye láàrin ọmọ ènìyàn adìyẹ ó tòṣì níjẹ láàrin gbẹ̀tò lówó bàbá yín níjẹ láàrin oko Dámilọ́lá ìwọ lọ́mọ ìpòkì mẹ́kùn o ọmọ àsú dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ ọmọ alàlẹ̀ forìṣà ọmọ àfàtàrí ìwòran ìwọ lọ́mọ òun lára mi ọmọ òun lára rẹ̀ kò sẹ́ni tí ó ní òun lára nílé bàbá tó gbé bí ọlọ́mọ gangan ọmọ Ìdòwú òkú ọdún o àṣẹ ìṣàmọ̀dún lágbọ́rọ̀ Ọlọ́run ọba àṣẹ ìṣàmọ̀dún lágbọ́rọ̀ Ọlọ́run ọba oníròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ orí ló jẹ́ onídìrú láéláé lọ́lá àdáni ni má gbàgbé ẹni. Happy birthday to you Olúwakẹ́mi lórúkọ tèmi ń jẹ́.